tó bá lòun bọ̀ wá bà Orísun jẹ́ tó bá débi láyọ̀ kò ní padà láyọ̀. Kábíyèsí bàbá. ní orúkọ Ifẹ̀ nílé lóko lẹ́yìn odi àwọn president IDB wọ́n wà bí àwọn bàbá oníṣòro wà bí àwọn lọ́balọ́ba wà bí àwọn àgbààgbà ìjòyà wà bí gbogbo ọmọ Ifẹ̀ nílé lóko lẹ́yìn odi là ń sọ wípé ẹ̀yin ọlọ́pàá ní ìlú Ilé Ifẹ̀ àti agbègbè ẹ̀ ẹ má yìnbọn pẹ́ nìkankan nínú wọn ẹ má yìnbọn pẹ́ nìkankan nínú wọn tí ẹ bá gbọ́ pé wọ́n wá síbí láti pé wọ́n já géètì yín ẹ pe àwọn ará ìlú àrẹ́dì láti sọ̀pọ̀tì yín bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. ó ti ajáde síta fún ni wípé àwa fúnra lára wa láti wákàtí ọ̀wọ̀ lọ àwa wákàtí báyìí tó bá ti ń wọ̀de a máa tẹ̀lé wọn ìlú wa tẹ̀lé wọn. bá ń blọọkì ojú ọ̀nà kò sí mọ́ pé wọ́n ń jólé kò sí mọ́ ẹnikẹ́ni tó bá ń gbìyànjú ẹ̀ ìlú ò ní fojú rere wò ó. Bẹ́ẹ̀ ni bàbá. bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni bàbá. Orísun nílé Ifẹ̀. Àdèfẹ́ kó bàjẹ́. ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ nílé Ifẹ̀ á kárí ayé. àdẹ̀ nígbà kí ẹnikẹ́ni láti ìdálẹ̀ kó wá dálé Ifẹ̀ rú. ọmọ Ifẹ̀ tó bá dẹ̀ lọ́wọ́ sí bá a ṣe sọ lọ́wọ́lọ́wọ́ yìí tó bá tún kọ̀ntínú ń bi ní ènìyàn sáì bí o. Bẹ́ẹ̀ ni àṣẹ bàbá. ẹ̀fọ́kàn yín balẹ̀ Ọlọ́run á dúró tì yín. Ilé Ifẹ̀ ò ní dàrú. ẹ̀fọ́kàn yín balẹ̀ nígbà bá wá síbí ní ìdílé ìdílé rẹ̀. Kábíyèsí o.